Ọba tó ń gbàdúrà ni mo ní Jésù. Ọba tó ń gbàdúrà ló bí mi. Kìnìún ẹ̀yà Júdà o, tí kì í fọmọ rẹ̀ ṣeré. Abiyamọ ọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀, kò jẹ́ fi mí tọrẹ, mo mọ̀ yẹn dájú. Ìwọ ńkọ́? Kò jẹ́ tàn mí jẹ́, mo mọ̀ o. Kò má jẹ́ kí n ṣá, kò jìnnà bàbá olóore. Bàbá ara o, bàbá ara o, bàbá ara tó mọ iye ọmọ. Àníṣe bàbá ara o, Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá ara o, bàbá ara tó mọ iye ọmọ. Mo ní bàbá kan, bàbá ara tó mọ iye ọmọ. Mo ní bàbá kan o, bàbá ara tó mọ iye ọmọ. Ayérayé ni bàbá mi o. Wọ́n kọ́ bàbá tó ju bàbá lọ, kò má fi mí ṣeré. Bàbá ara tó mọ iye ọmọ, ó ń gbọ́ àdúrà mi o. Bàbá ara tó mọ iye ọmọ, ó ṣẹ́gun fún mi. Bàbá ara ló mọ iye ọmọ, àní kò fi mí ṣeré o. Bàbá ara tó mọ iye ọmọ. Ẹ wá wo, ẹ wá wo, ẹ wá wo gbogbo ayé. Ẹ wá wo olùgbàlà o, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo olùgbàlà tó sáyé mi di rere. Kò fọ̀rọ̀ mi jáfara, kò fọ̀rọ̀ mi jáfara, àbò fọ̀rọ̀ rẹ jáfara ní. Kò fọ̀rọ̀ tèmi jáfara, kò tiẹ̀ fi mí ṣeré. Kò fọ̀rọ̀ mi falẹ̀ rárá, kò fọ̀rọ̀ mi jáfara. Kíákíá ló bá mi ṣe. Ìwọ ńkọ́? Wéré ló ṣe yọrí o. Àníṣe olóore ni bàbá o, olóore ni bàbá tó dá mi, olóore ni bàbá tó dá mi o. Olóore ni bàbá o, olóore ni bàbá tó dá mi. Mi ò máa mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o, kò yé mi o. Ohun tí mo ṣe fún bàbá yẹn o, tó fi dá mi sí, tó fi ń tì mí lẹ́yìn o, tó fi dá mi lọ́lá, tó fi ń gbé mi níjà o. Èmi ò máa mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o, tó bẹ́ẹ̀ o. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi, Olúwa. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi o. Ìwọ ńkọ́ máa sọ bẹ́ẹ̀. Èmi ò mọ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀. Mi tiẹ̀ lówó tí mo lè fún, mi bá san owó fún, ṣùgbọ́n kàn ṣàánú mi ni. Ìwọ ńkọ́ ṣé òun náà rà mí gbà? Mo ṣàrí pé Jésù fẹ́ràn mi. Àánú ló bá mi ṣe, àánú ló fi ṣe nínú ayé mi. Àánú ló fi ṣe, àánú ló fi ṣe. Àlọ́ ohun tí mo rò, ohun tí mo rò wípé kò lè ṣeé ṣe, àánú ló fi ṣe. Èmi tó ilẹ̀ ṣí, mo ti rá àánú gbà o. Ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Mo rá àánú gbà o. Àníṣe mo ti rá àánú gbà lọ́wọ́ bàbá. Mo rá àánú gbà o. Mo dúpẹ́ pé mo rá àánú gbà o, pé mo rá àánú gbà o. Àti dá mi láre, gbogbo ẹ̀ta ti dá láre. Ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Ẹ ṣé o bàbá, pé mo rá àánú gbà o, pé mo rá àánú gbà o. Àánú yanjú ọ̀rọ̀ mi. Bẹ́ẹ̀ ni sí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àwọn tí ó tẹ̀dó sí orí rẹ̀. Torí tó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó gbé kalẹ̀ lórí àwọn ìṣọ́ mi. Ta ni ó gun orí òkè Olúwa lọ? Ta ni ó dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí ò sì búra ẹ̀tàn. Ó ní ó rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlẹ̀. Èyí ni ìran àwọn tí ṣàfẹ́rẹ̀ rẹ̀, tí ṣàfẹ́rẹ̀ rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba àkókò wọnú ilé wa. Ọba àkókò wọnú ayé mi wá, kó wọnú ayé rẹ, kó wọnú ayé àwọn ọkọ wa, kó wọnú ayé àwọn ọmọ wa, kó sọ gbogbo ohun tó ti wọ́, kó sọ di títọ́. Gbogbo ohun tó ta ti bàjẹ́, kó tún ṣe. Gbogbo ohun tó ti dojúrú, kó tún tò lórúkọ Jésù. Ó ní ta ni ọba ògo yìí? Olúwa tí ó le tó lágbára, Olúwa tí ó lágbára ní ogun. Ó ní gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ká gbé yín sókè, ilẹ̀kùn rẹ̀, kí ọba ògo kó wọlé wá. Ó ní ta ni ọba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ọmọ, ó ní ọba ògo. Lónìí ọba ògo dé sínú ayé mi, ó dé sínú ayé ìwọ tó ń gbọ́ mi, tó ń wò mí, ó dé sínú ayé àwọn ọkọ wa, ó dé sínú ayé àwọn ọmọ wa, ó dé sínú ilé wa, ó dé sínú iṣẹ́ wa, ó dé sínú ìgbéyàwó wa, ó dé sínú iṣẹ́ ìránṣẹ́ wa, ó dé sínú àgọ́ ara wa, ó dé sínú ètò ìṣúná wa, ó dé sínú ètò ìlera wa. Gbogbo ohun tó ti bàjẹ́, agbára ọ̀gá ògo tún ṣe. Gbogbo ilẹ̀kùn tí wọ́n ti tì mọ́ wa, ó ṣí láti òní lọ lórúkọ Jésù. Àwọn ilẹ̀kùn ayérayé kó máa ṣí níwájú èmi àti ẹ. Ta ló lò máa dúró níwájú èmi àti ẹ
lórúkọ Jésù wọ́n máa ṣubú nítorí wa. Ó ní ọba dìde lọ́nà kan ó lọ́ máa sálẹ̀ méje ta ló ń gbógun tèmi àti ẹ̀ wọ́n máa bógun lọ ni. Bẹ́ẹ̀ ni ogun yẹn máa gbé sórí wọn lórí, gbogbo ogun tó ń gbé sí ayé mi àti ẹ̀ ó máa gbélé wọn lórí ni. Èmi àti ẹ̀ máa láyọ̀ lórí ìlàlàyé, a máa yọ ayọ̀ ṣẹ́gun lórí gbogbo ogun ayé wa, lórí gbogbo àwọn abínúkọ wa, lórí gbogbo àwọn ọ̀tá wa, gbogbo ìṣòro ayé wa ó máa dọ̀wọ́n àpèkìtì, gbogbo àìní ayé wa ó máa di bíbá pàdé, ọ̀nà máa là fèmí àti ẹ̀ torí pé ọ̀nà kí dímọ́jọ́ kó má lọ, a ó rọ̀ ọ̀nà là, ọ̀nà owó, ọ̀nà ọmọ, ọ̀nà iṣẹ́ rere, ọ̀nà ilé tuntun, mọ́tò tuntun, àìdíà tuntun, kọ̀nẹ́tọ̀ tuntun, ìgbéga tuntun, ìṣe rere tuntun, àlùyọ tuntun ó là fún èmi àti ẹ lónìí lórúkọ Jésù. Bí a ti ń lọ sínú oṣù tuntun, gbogbo ohun tí a bá ti ṣe ó máa yọrí sí rere, gbogbo ohun tí a bá dáwọ́lé ó máa yọrí sí rere, gbogbo ohun tí a bá mórílé ọ̀nà máa là fún wa. Ìṣe rere ó máa jẹ́ tèmi àti ẹ lórí ilẹ̀ alààyè, ayọ̀ máa jẹ́ tiwa lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́, lórí ẹbí, lórí ará. Ẹ tó bá láwọn ní láyọ̀, ayọ̀ máa jìnnà sí wọn, ìbànújẹ́ máa jẹ́ olùbágbé wọn lójoojúmọ́, wọ́n á máa mu ẹkún bí ẹni mu omirin. Èmi àti ẹ ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ ló máa jẹ́ tiwa lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. Àmín.